Masoyinbo. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Àní Masoyinbo ń bí o. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ni báyìí o. Owó mi ni. Owó yín ni. Àwọn tí wọ́n ṣe agbátẹrù abala tẹwà yìí. Tap send. Òun náà lẹ dé fìlà wọ̀ yìí. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dáhùn ìbéèrè mẹ́wàá. Kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá. Kẹ́dẹ̀ mọ òǹkà yín dáadáa. Ló bá tán. Tẹ́ bá wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ ẹ̀ fi èdè míì kún èdè Yorùbá sílò ètò lẹ́yìn ètò àfúnyín ní ìlọ́po owó lọ́nà méjì. Owó yẹn máa lọ sókè sí. Àfúnyín lọ́nà méjì ìlọ́po owó yẹn. Tí má ṣe ń gba ìbéèrè. Tẹ́ bá ṣe àmúlùmálà èdè tẹ́ ti níbèrè ilẹ̀ tẹ́ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá. Àní kẹ́ máa mú lọ. Kẹ́ máa mú lọ. Ẹgbẹ̀rún mẹ́wàá. Ìyẹn náà dá. Ó kì síbẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá yarí délẹ̀ pé ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín o. Àfúnyín láàyè kẹ́ máa dáhùn. Bẹ́ẹ̀ bá ṣe ń dáhùn owó yẹn á máa lọ sókè sí. A tún wá máa gbé pẹ́ẹ́lí sí. A máa gbé pẹ́ẹ́lí sí. Tí ẹ bá fẹ́ fi owó ránṣẹ́ láti ibikíbi ní láti lọ ibo ní ìlú ìjòyè. Ìlú ìjòyè lára yìí. Bá mi yọ. Báà lẹ ṣe máa pe bí nílùú ìjòyè. Bọ́wọ́ rẹ báyìí kan. Ẹ dúró aṣojú yín fún iléeṣẹ́ tap àbí. Bẹ́ẹ̀ni. Aṣojú ní yín fún iléeṣẹ́ wọn. Iléeṣẹ́ àràmọ̀ǹdà ni tí wọ́n ń ṣe ribiribi láti lè jẹ́ kí gbígba owó nílé kó rọrùn. Bẹ́ẹ̀ni. Dàdà kí lẹ lè sọ fún ẹ tó. Nǹkan tí mo lè sọ nípa iléeṣẹ́ yìí ni pé ìfọ̀kànbalẹ̀ wà fún gbogbo àwọn tí wọ́n ń bá wọn nínà. Bá mi yọ àti ìbẹ̀rẹ̀. you know. Bá mi ṣùṣù. Àti ìbẹ̀rẹ̀. You know yẹn fi sójú kan. You know. Mo ń gbọ́ yín jàre. Tap send jẹ́ iléeṣẹ́ tó dáa tó fini lọ́kàn balẹ̀ gbogbo àwọn tó bá wọn dòwò pọ̀ ọkàn wọn balẹ̀ tó bá yẹ fowó ẹ̀ ránṣẹ́ bẹ́ẹ̀ náà ṣe máa rí nǹkan tó wá ṣe pamọ́ báyìí nínú ọ̀rọ̀ wọn ni wípé kò sí wípé wọ́n yọ owó sẹ́yìn pé òkè bóyá. Bá mi yọ òkè yẹn ẹ pẹ̀lẹ́ wá bá mi yọ wá tì. Mi ò sọ bẹ́ẹ̀ o mo ní wá mú wọ́n rí mi tó ṣẹ̀fẹ̀ jáde wá mú mi débẹ̀ wá mú mi wá rí sí i. Ó dáa jẹ́ ká fẹ́ mo ń gbọ́ yín jàre. Ẹni tó bá bára dòwò pọ̀ ní ilé iṣẹ́ tap send ilé iṣẹ́ dáadáa ni. Ẹ gbà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yìí yálà ní Play Store àbí Apple Store kẹ́ gbà níbẹ̀ kẹ́ máa bá wọn. Ẹ̀yin lè sọ lóyìnbó. Bẹ́ẹ̀ ni èmi lólùkọ́. Ó dáa kí ló kọ yín ìlú mọ̀ọ́ká ni kí ló kọ yín. Orúkọ tèmi ni Alaba. Alaba kí ni? Alaba ultimate. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin wí. Ó dáa ẹ máa fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Òǹkà wo lẹ mú yẹn? Kí ni ìyàtọ̀ láàrin ẹrú àti ìwọ̀fà? Ẹ ní sùúrù. Òǹkà 1276. Ó pàkàṣọ ní yàrá. Filẹ̀. Arákùnrin. Mo gbọ́ ṣùgbọ́n filẹ̀. Síbẹ̀ Olúwa dára. Bó ti wù kó rí o.
ìdààmú Masoyinbo lè gbọ́ lápọ̀jù. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. 1 million lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kan o. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ni wọ́n ní ṣojú mi láì tí bẹ̀rẹ̀ ètò ẹ̀dẹ̀ fàyọ. ebe ẹ̀yin lẹ sọ òyìnbó you know. mi ò sọ bẹ́ẹ̀ mi ò sọ òyìnbó ṣùgbọ́n òyìnbó nìkan la gbọ́dọ̀ sọ a lè sọ faransé. tẹ́ ẹ bá sọ faransé màá gbọ̀n yọ. máa yọ òkè yẹn. kò sọ. kí ni. ọ̀dà ẹni sùúrù 1000 ní ẹgbẹ̀rún kan. ẹgbẹ̀rún kan ní ó lé. kí ni ẹgbẹ̀rún kan. ẹgbẹ̀rún kan mi lè sọ lóyìnbó náà. bá mi yọ náà yẹn bá mi yọ náà yẹn ẹni sùúrù ó dáa mo fi náà lẹ bá mi yọ náà bá mi yọ náà ọ̀gá mo fi náà lẹ fún yín. kí ni ìyàtọ̀ láàrin. ẹni sùúrù o tí ì sọ òǹkà yìí o 1000 ní ẹgbẹ̀rún kan 200 ní kí ni. igba kí ni 76. ó dáa ẹni sùúrù ẹ wò mí. ẹ wo bí. 184. ìbéèrè 16 lé ní ẹgbẹ̀rún kan. ó ti yé bẹ́ẹ̀. kí ni ìyàtọ̀ láàrin ẹrú àti ìwọ̀fà. ẹrú pé kí wọ́n múni lẹ́rú ẹrú yàtọ̀ sí wọ̀fà. ìwọ̀fà ni pé wọ́n fi mí yáwó ẹrú ni pé bí pé kán múyàn wá ó ti yé yín. rárá. ẹrú bí ká lọ sójú ogun ká kó ni lẹ́rú ká kó wọn ká kó ẹrú ká kó ọmọ ká kó ogun wọn wá sílé. ìwọ̀fà bí pé kẹ jẹ mí ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan kẹ wá mú kẹ mú olóòfó kẹ ní ìdúró kẹ fi dúró lọ́dọ̀ mi. ìyẹn ni ìwọ̀fà. mọ̀ tẹ́lẹ̀. ọgbà àgàdà. ìwọ̀fà. ẹ pàtẹ́wọ́ fún mi. ẹ má ṣọ̀tẹ̀ ẹ pàtẹ́wọ́ ẹ má ṣọ̀tẹ̀. gbìyànjú. kí ló dé. kí ni ẹ jẹ́ n wò bóyá mo lè ràn yín lọ́wọ́. ó dáa 1258 kí ni ní Yorùbá. n ti sọ́lẹ̀ nǹkan náà ẹgbẹ̀rún kan ó lé ní igba lọ́gọ́ta lé nígba. lélẹ́gbẹ̀rún kan. lélẹ́gbẹ̀rún kan. ṣé mo gbà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ẹ gbà. ẹ ṣé. kí ni Yorùbá ń pè ní lákìtìpí àbí lákìtìpí. ṣùgbọ́n ẹ rámì lórí ẹ̀. àmì yẹn wọn kọ́ dáadáa. ẹ jẹ́ o. wọn fa àmì yẹn sí dáadáa. mímí re. lákìtìpí ni. ẹ fún mi ní. ìtají. ṣé mọ̀ pé Yorùbá sọ pé bàrí ní lákìrìbò tó wọn kì í bọ́kùnrin sùn àwọn boys ni wọ́n fi ṣàwọn lọ́ládé wò lágbára kan tó kọjá wàhídù èmi ò tí ì rágbára kan tó kọjá wàhídù o. lákìrìbòtò kí ni lákìrìbòtò. obìnrin tí ò lójú ara. tí ò lójú ara kí wàá ní lákìtìpí. ọkùnrin tí ò lè ṣe. òkóbó nìyẹn. òkóbó nìyẹn. obìnrin tí ò lójú ara. ní lákìrìbòtò. obìnrin
tó lè ṣe dáadáa. Ó ní lágídí gbogbo tó ní gbogbo iwájú ẹ̀tẹ̀yìn gbogbo ẹ̀ tó kọ́kútù wọ̀wọ̀. Àti iwájú àtẹ̀yìn lọ́lọ́mọge fi rọ̀jò ijó ohun tó wọ̀ ilé kó. Ó dẹlẹ́yọ̀ ẹ̀yọ̀ ijó tuntun ẹ̀yọ̀ ìlú tuntun orin àsìkò ẹ̀yọ̀ ló mọ́gbọ́n wá. Ó dẹlẹ́yọ̀ ẹ̀yọ̀ lákìtì pé ọkùnrin tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin ẹ̀ bó ṣe ń dàgbà sí ló ń sá wọlé. Ẹ hàn pé lákìrìbòtò òun kò lójú ara. Lákìtìpí ní ìdàkè ní ti ọkùnrin lákìrìbòtò. Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́. Kí n pẹ̀lẹ́. Ó dénú yín àbí kò dénú yín. Téèyàn bá ń ṣọmọ onínàkúnà bàbá mi. Ó kì í síbẹ̀. Eléyìí. Tẹ́ bá fẹ́ gbàpò tí ẹ lè fi lè bẹ̀rẹ̀. Èlé náà ṣe fìlà. Ẹ tẹ̀síwájú ẹ̀. Parí òwe Yorùbá yìí. Láìsí òǹkà. Nǹkan tárákùnrin ṣe fún mi ọ̀dà. Kí ló ṣe fún yẹn jẹ́ wo? Ibi tó ń gbé mi lọ ibi gíga ni. Gbé mi lọ sí ibi gíga Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè. Oya. Ìsàlẹ̀ ti sún gẹ́gẹ́ ayé bẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run tí bá padà ayé yọgọ́ bàbá mi wá lọ sí ibi kí ibi àtọ̀dọ̀ mi. Oya. Ọlọ́run Oya. Orí o. Ogunlénígba. Ló di fábẹ́rì tó rágbá tó sàbì sígbà nígbà bá sọdún ó dìgbà tó gbárígbá ìgbà yẹn ló máa rá mi ṣé ó dá àmọ̀ tó bá rí o ọtí mẹ́tò ó dá àmọ̀ tó bá rí. Ó yá ìgbà kan ìgbà ni ìgbà. Ẹ jẹ́ wo 1220. Ṣó ti yá? Parí òwe Yorùbá yìí. Ìgbà tí ara bá tu ìgbẹ́ láàrin iṣu lẹ́fẹ̀ẹ́. Láàrin iṣu. Ṣẹ́rí ókè bá mi yọ ókè yẹn. Ta ló sọ yẹn? Ẹ̀yin ni. No. Ó dáa mo fi ókè yẹn lẹ̀ mo mú no. Kílẹ̀ àwọn bíi tí ń lẹ́jọ́ wà bí kò dáa o. Kí n má parọ́ tán yìí. Òkè síbẹ̀. Mi ò lè parọ́ fún yín, mi ò lè fún yín lófo. Eléyìí ṣé ẹ fẹ́ràn òṣèlú? Ẹ fẹ́ràn òṣèlú? Kí lẹ fẹ́ràn láti máa ṣe? Nǹkan tí mò ń ṣe nísìnyí. Kí ni? Mo ń kọrin. Ẹ ń kọrin? Mo lè ń ṣe eré orí ìtàgé. Eré orí ìtàgé ṣé ẹ rí bó ṣe wà yìí ẹ lè fi bẹ̀rẹ̀ orin kíkọ. Bó ṣe wà yín báyìí sìn. Bẹ́ẹ̀ni. A lè fi ya sinimá ńlá. Ṣe bí bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ fẹ́ lo àwọn olówó gíga sinimá. Mo sọ pé mi ò fẹ́ máa gba sinimá bímọ. Kí lè ká pè? Eré àgbéléwò. Àgbéléwò kọ́ ni àgbéléwò yàtọ̀ sí ó yàtọ̀ sí yẹn o. Àgbéléwò là ń wò àgbéléwò a lè wo orú nǹkan tí mò ń sọ yìí nínú ilé wa o. Èwo lẹ ti fẹ́ wò? Bí tí mo dárúkọ yẹn. Ibo ni ṣé ìta gbangba ni kì í ṣe ilé ni? Kì í ṣe inú ilé. Inú ọjà ni. Kí ló wá ń pe àwọn ilé tí orí ibi tí Masoyinbo wà? Kí ló ń pe àwọn eré tó wà ńbẹ̀ àtàwọn ilé tó ń ṣó? Àmì yọ ṣó yẹn. Ṣẹ́rí ẹjẹ́ tẹ́ bá ní à ń gbélé wò
tẹ́ bá lọ wò níbi tí ẹ ti máa sanwó wò ṣé ilé kọ́ níbẹ̀ ilé ni ìta gbangba lẹ ti wò ó ti yé mi báyìí. tó bá jẹ́ orí ìtàgé eré orí ẹ fẹ́ lọ wo eré orí ìtàgé ìyẹn ṣé ìtàgé kọ́ nìyẹn. ṣùgbọ́n ó ti yé mi ó yí mi lẹ́nu. ó yí yín lẹ́nu ó yẹ kí n yọ ṣùgbọ́n n kò mọ̀ọ́mọ̀ fi yẹn lẹ́nu. yọ ẹ wo ó ti yọ ẹ bọ̀ ni. rárá làwọn tẹ́ ẹ sọ kí ló sọ sísì. gbọ̀ngàn àbílẹ̀kọ ni. mo ti gbọ́ ẹ ti pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. ó yá jàre àìkíní kan eṣú kí lẹ jẹ séṣú yẹn jọ. parí òwe yìí àìgbọ́ fálà wòkè. níbo mo mọ̀ pé a lè béèrè ẹ jẹ́ kí n wò ó ẹ jẹ́ n wò ó. nǹkan tó kọ síbẹ̀ nìyẹn. ẹ jẹ́ n wò ó. tó lè tún máa jẹ́ kẹwò sẹ́yìn jẹ́ ìdíwọ́ tiyín ni ẹ ń jẹ́ ìwọ́ tiyín. ó dáa ẹ sọ òǹkà fún mi. 1220 ó yá kí ló sọ. parí òwe yìí ìgbà tí ara bá tu ìgbẹ́ là ń réṣú. kí n parí ẹ̀ píparí àbí kí n túmọ̀ ẹ̀. ẹ túmọ̀ ẹ̀ náà. ìtumọ̀ ẹ̀ ló yẹ kí ó bẹ́ jẹ́ o because wọ́n ti parí òwe fún ẹ rẹ̀ o. kí ni mo sọ sísìn. because. mo lè túmọ̀ òwe yìí. ẹ túmọ̀ ẹ̀. ìtumọ̀ ẹ̀ ni pé ìgbà tára bá túyàn tán nìyẹn máa ṣe àrántí pé. kí ni eṣú. eṣú jẹ́ bíi àwọn kòkòrò àbí. kòkòrò locust. bẹ́ẹ̀ni. àbí. bá yẹ ẹ tẹsán yìí. no. mo fi yẹ ẹ lẹ mo mú no ẹ pẹ̀lẹ́. mi ò sọ kọ́kọ́ nu méjèèjì. ẹ pẹ̀lẹ́. owó ìtì lọ. kò lọ o gbówó ìṣe wà yìí gbogbo àtàwọn bí a lè fi jẹun fún ọjọ́ méjì sí mẹ́ta. owó oúnjẹ lè ní wá sí bí ni ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yóò owó oúnjẹ wá bí ìnà. bá mi yọ náà yẹn. ẹ tí mo rò pọ́ rẹ́ mi tó ń bá mi ṣe látàárọ̀. ó dáa ìgbà tára bá tùgbẹ́ láàrin ṣù. bẹ́ẹ̀ni mo ti ṣàlàyé ẹ̀ fún yín. mo tọ́ kòkòrò ni tí ìgbà tí inú igbó ìgbẹ́ ló jẹ́ bẹ̀ ìgbẹ́ ni igbó. tí ìgbẹ́ bá gbẹ tán kọ́. tó bá gbẹ ìgbà yẹn la máa ṣe. èṣù ìgbà tára bá tu ìgbẹ́ ni à ń réṣú tí ìgbẹ́ bá gbẹ. èṣù máa ṣàlàyé fún mi ẹ̀fẹ́ ìdẹ fẹ́ gbọ́ lẹ fẹ́ gbọ́. kí báwo ló kí ló dé gangan náà bọ̀bọ̀ yìí bọ̀bọ̀ yìí Yorùbá mo sọ bọ̀bọ̀ yìí kí ló dé ṣọ́rọ̀ ẹ sí mi ni kò dáa o rántí o. sáré o kó má bàa wáyé lásán. ẹ láti kọ ọrẹ sórí ẹ. rántí o pọlọ́hún ò dá ẹ lásán má dúró ìbéèrè gan ò dúró lásán má dòyìnbó ò dúró lásán. owó yìí ṣì kì í síbẹ̀ ká má pààrọ̀ pọ̀lú. ẹrù kì í sẹ́sì nǹkan kì í sẹ́yìn àgọ́. ẹrù ẹ pẹ̀lẹ́ ó yá ẹ jẹ́ n wo. mo ti sọ ewo. mo fún yín ìmí nìyẹn ẹ fún mi àbí. ẹ jẹ́ n wo àbẹ́ ẹ̀ tún fẹ́ jẹ́ kí n rí 1254. kí ló dé. kí ló dé. ààrẹ gbẹ̀rún ṣe kinní kan àárín nǹkan kan ààrẹ ibi tó jìnà kí ló dé. ó yá. àwọn àmì. ìyá mi yọ àìní i àti mi kó sójú kan àìní. ẹ jẹ́ sọ ọkàn fún yín tí a bá ń wo kinní yìí lórí ibi tá a ti ń wò ẹ̀yin á rò wípé mo ti lérí gan-an mo ti léka pé màá kó
owó tí mo dẹ̀ fẹ́ gbà ẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ̀ tẹ bá lè ro nǹkan tí fẹ́ sọ yìí ọ̀rọ̀ tó ṣe kí ni tẹ bá lè tún rò pé òkè. bá mi yọ òkè yẹn. nígbà tí fẹ́ fi ṣe yìí àwọn ọmọ aláìníyà ni fẹ́ ṣe dáadáa. Rán mi iṣẹ́ ẹ̀yin níyà yóò náà. Rán mi àbí. èmi ò rán mi iṣẹ́ ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ kí ló dé. ẹ̀yin náà wo nǹkan tẹ ṣẹ́ kó. bẹ́ẹ̀ ṣe wà yìí. ẹ lè máa mú 10,000 lọ. èmi owó yẹn máa bẹ̀rẹ̀ sí ń lọ sókè tí bá ṣe ń gba ìbéèrè. tẹ́ bá ṣe ń gba ìbéèrè. bó ṣe wà nìyẹn o. ó yá. màá jẹ owó yín lé nìyẹn. kí ni Yorùbá ń pè ní ọ̀pẹ̀bẹ́? kí lọ̀pẹ̀bẹ́ o? ọ̀pẹ̀bẹ́ nínú. ọ̀pẹ̀bẹ́ kí n yá yín ọ̀pẹ̀bẹ́ ṣé bàbá ọ̀pẹ̀bẹ́ lẹ fẹ́ sọ? kí n yá yín kí ni? mo rí pé máa ń ran àwọn èèyàn lọ́wọ́ lórí ètò yín ẹ ṣàánú. ta ni wọ́n fà yìí? ẹ wọlé ẹ mọ̀ ọ̀pẹ̀bẹ́. mo mọ̀ ó ti sá lọ ti pàkà sọ má pa rẹ̀ má pa. pẹ́pẹ́yẹ lọ̀pẹ̀bẹ́. mi mọ̀ yẹn mo ti mọ̀ láti pẹ́pẹ́yẹ lọ̀pẹ̀bẹ́ o. pẹ́pẹ́yẹ lọ̀pẹ̀bẹ́. àmọ́ pẹ̀bẹ́ ìyẹn ló wà ní mo sọ fún pé ẹnì ní ó ní mi sínú ẹ wo bí tí o gbòbéèrè ẹ lọ kò dáa kò dáa. 1175 ó yẹ kàbírè ẹ̀jẹ̀. kí ni ọ̀rọ̀ Yorùbá yìí túmọ̀ sí? ìṣàpẹ́ ṣé ìṣàpẹ́ ni ìṣàpẹ́. ẹ mọ̀. mo mọ̀ o. kí ni. kí lẹ fẹ́ kí lẹ ń pàtàkì fún. ó dáa. ìṣàpẹ́ ẹ sún mi síwájú díẹ̀. kò sí kí lẹ́yìn tó a pàtẹ́wọ́ fún yín. nǹkan tí mo sọ kọ́ yẹn o mo ní òun ń pàtẹ́wọ́ mo ní kí ló ń pàtẹ́wọ́ fún lẹ́yìn fi wọ́n mi ní kẹ́yìn pàtẹ́wọ́ mo ní kẹ́yìn ṣàlàyé kẹ́kọ̀ọ́ fún mi síwájú díẹ̀. bá mi yọ kéèyàn pàtẹ́wọ́ ni ó yá ìṣàpẹ́. ó sọ bẹ́ẹ̀ mo ní kó ṣe é fún mi kó ṣe ìṣàpẹ́ yẹn ó ṣe ẹ̀yin ọ̀gẹ̀tì. wọ́n gẹ̀ẹ́tì mi bá mi gẹ̀ẹ́tì mi. kí lẹ ń ṣe? ẹ ń jẹ gbèsè. èèyàn tó máa jẹ gbèsè lórí ètò. ẹ mọ ni. ó dà ẹ lọ sórí ẹ jẹ́ n wò. kò dáa o. àwọn ìbéèrè gbogbo ilé tèmi lórí amóhùnmáwòrán kọ́ ni mò ń bá bì í àwọn eléyìí le gan. kí ni Yorùbá ń pè ní ìgẹ̀rẹ́? ìkẹrẹ ni. ilẹ̀ ìgẹ̀rẹ̀. ó ń tasẹ̀ àgẹ̀rẹ̀ ni àfọkọ́yẹrí. ìgẹ̀rẹ̀. ìgẹ̀rẹ̀. ṣé ẹ rí nǹkan kan lábẹ́ èèyàn. ìgèrè. ṣé ìgèrè ni àbí ìgèrè? ìgèrè ni. ìgèrè. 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 kí ni. òun náà ni ìgèrè. kí ni ìgèrè? kí ni Yorùbá ń pè ní ìgèrè? wọ. kò dáhùn. ìgèrè. ṣebí ẹ pè ní wọ̀fà. no. dàbí yọjú òye. kí ló dé bàbá yìí. ibi tẹ́ni ìkànṣe dé o. òye ibi tẹ́ni ìkànṣe dé tó ló ti sú mi o. torí mo jáwọ́ pé mo ní bùkátà tèmi ni bàbá lókè má parí iṣẹ́ yẹn o. wọ́n lọ́mọdé yìí ọ̀mọ̀nà ọmọ sì mọ̀nà débi òwúrọ̀ yìí o. mo sọ fún yín mo nígbà tí wọ́n bá dínú ọkọ̀ yìí lè máa sọ pé àmùdẹ̀ mọ́ o.
ìgèrè bá mi wọ́n ti jẹ gbèsè. Kí ni ìgèrè? Ohun èlò pẹjapẹja ni. Mi ò mọ̀. Àwọn pẹ̀lápẹ̀rẹ̀ náà máa ṣe pọ̀ sí dúró lórí abípẹja ìgèrè. Ó yá kí ni? Ó yá ìbéèrè ẹjẹ́ wò. Ìwọ̀fà kí ló dé gbogbo? Ìwọ̀fà lẹ́nu tó wẹ̀ lẹ́nu lè ọ̀fà ẹ̀jẹ̀ ọ̀gẹ̀dẹ̀ dákẹ́. Tó bá sọ tiwa ẹ̀jẹ̀ àṣọ tiwọn ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀ eégún aláre. Ẹ ti rí òǹkà yín. Tó bá gbóhùn mi máa ṣàmì. Ẹ pẹ̀lẹ́ ó tó bẹ́ẹ̀. Ó yá. Kí ni Yorùbá ń pè ní okùn tí ó wà ní okùn níbi? Filẹ̀. Bíbí ire ni fẹ́ sọ. Bí mo ní bí. Okùn tó wà nínú okùn tó máa ń gé nínú ọmọ tó bá wá sáyé, okùn tó. Umbilical cord ní okùn tó ń gé. Okùn tó ń gé nínú ọmọ tuntun. Nínú ọmọ tuntun ni wọ́n ti ń gé okùn yẹn. Inú ẹ̀kọ́ ó wà níbi ìdodo ẹ̀ wá sí ìtàbọ̀ ibẹ̀ náà ti ń gé ní mo sọ. Ẹ pẹ̀lẹ́. Àyíbẹ̀ kan náà ti ń gé ni. Ṣé bẹ́ẹ̀ ni? Ibẹ̀ ni. Ibẹ̀ ni. Ibẹ̀ ni. Ibẹ̀ ni. Ibẹ̀ ló gbé bàbá bẹ̀ ni. Ṣé mo jẹ́? Domi. Ìwọ. Ẹ ti jẹ ẹgbẹ̀rún lọ́nà ogún. Ṣé mo jíjẹ gbèsè ni? Ìwọ ni kò ń ṣe. Mo ṣàrí pé wọn pàtẹ́wọ́. Wọn ṣàpẹ yẹgẹ dúró tí ìyẹn sí yìí o. Ẹ jẹ́ o. Bọ̀bọ̀ wọ̀ fà yìí. You are. You are. Mi sọ bẹ́ẹ̀ o, mo ní bọ̀bọ̀ wọ̀ fà yìí, kí ló dé? Kí ni ti pàbí? Kí ni? Kí ni tó fi ń kọ kí ni o? Ẹ sọ. Nǹkan tí mo wá bí kọ́ ẹ̀. Ó yá. Oríṣiríṣi kan tí mi ò bá bí mo ti bá yín sọ already. Bá mi ṣe already. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Bàbá mi. Ṣé owó ṣìkì síbẹ̀? Bàbá mi. Yóò bá ń ṣe ọmọ aláìní èkó náà. Bàbá mi. Téèyàn bá sáré má tẹ̀, tó bá tẹ́ a máa sáré má kú. Èyí tó wà ń bì ẹ̀mí tó jẹ lásán, orílẹ̀-èdè gan jẹ gbèsè. Ẹ tẹ̀síwájú, ẹ jẹ́ kọ́kọ́ yín balẹ̀, kára yín fúyẹ́. Ṣé ń tẹ̀síwájú yìí? Kókì kí ló wà ń bẹ̀ tẹ́ máa díjú sọ. Kí n jẹ́ kókì sí. Ẹni pé eyín ló yọ. Ẹ̀mí ò bọ̀. Ó yá. Kí ni parí òwe yìí? Tó bá kọjú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá. Ilá kì í ga ju onírè lọ. Bọ́lá ti rí. Òun ló wà lọ́wọ́ yín. Parí òwe yìí, ilá kì í ga ju onírè lọ. Parí ẹ̀ ni. Àbí kéèyàn túmọ̀ ẹ̀. Kò sí parí kan bẹ̀. Ilá kì í ga ju onírè. Èyí tó bá ga ju onírè lọ. Wọ́n máa tẹ̀ ẹ́ díẹ̀. Èyí tó bá ga ju onírè lọ àátẹ̀ká ni. Àátẹ̀ká ni. Wọ́n ní nǹkan tí Yorùbá máa ń sọ. Ẹ pàtẹ́wọ́ fún yẹn. Ẹ gbà nǹkan tí. Mo ní a máa tẹ̀ mo sọ bẹ́ẹ̀. Ṣé ẹ pàtẹ́ bàtà ń ṣí ẹ mú wa sọ́wọ́ àtúgbà sí ṣàpẹ̀ wa. Ẹ jẹ́ wo. Kì í ṣe wàhálà mi rere nǹkan tálá tí ìwọ̀fà ń gbé wá kò dà. Pa òwe Yorùbá márùndínlógún. Pa òwe Yorùbá márùndínlógún. Láàrin márùndínlógún bíbó márùndínlógún. Ó ti rò pé márùn péré ni fẹ́ jọ ni márùndínlógún láàrin ìṣẹ́jú méjì. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
Àgbàlagbà wọ kèrè ó dín ní. Àgbà tó ń sáré ilé kan bí ò bá lé nǹkan lé ó di méjì. Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó di mẹ́ta. Ó di mẹ́ta. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, ó di mẹ́rin. Sàn án láàárín, ajé nímú ní pẹ́kọ̀rọ̀, ó di márùn-ún. Ó di márùn-ún. Ìgògòrò má gùn mí lójú. Òkèrè láti lọ, ó di mẹ́fà. Ó di mẹ́fà. Bá mi nà ọmọ mi. Bá mi nà ọmọ mi kò dénú ọlọ́mọ, ó di méje. Bínú ti rí lobì ń yàn, ó di mẹ́jọ. Àìgbọ́ fálàwòkè, Ifá kò sí ní para, ó di mẹ́sàn-án. Lílọ àwò ká ti sọ ọmọ lórúkọ, ó di mẹ́wàá. Ṣé mo gbà tán? Ogun márùn-ún. Ó sì kú márùn-ún. Ẹ tẹ̀síwájú. Mo fẹ́ rí. Ẹ yá mi, ẹ gbé wá. Àti ra ìbọn. Ẹ mọ̀ yẹn, àti ra ìbọn òtún àti ra ètò. Àti ra ìbọn kò tó àti ra ètù. Ọjọ́ kan làárọ̀ àbọ̀n, ojoojúmọ́ làárọ̀ ètù, ó di mọ́kànlá. Adìyẹ funfun. Adìyẹ funfun kò mọ rẹ̀ lágbà. Ó di 12. Abímọ kò gbọ́n, àní kò má ṣàkú, kí ni ń pọmọ bíi àìgbọ́n. Bí àìgbọ́n. Ó di 13. Ó di 13. Ọ̀tẹ̀kùn àtọ̀rẹ̀kùn òkèèrè ni wọ́n wà síra wọn, ó di 14. 14, ó gẹyọ kan. Dídùn lódùn tá à ń bọ́rọ̀ ẹ jẹ́kọ. Dídùn lódùn tá à ń bọ́rọ̀ ẹ jẹ́kọ. Tílé ogé tó gé jẹ, ó di. Ẹ ṣàpẹ́. Mo fẹ́ máa bá wọn tó kílẹ̀ níbọ̀. Kí ló dé gbọ̀ngbọ̀n? Kí ló dé? Everybody ṣe tí èyí tó gbẹ̀yìn. Kí ni? Gbèsè yìí pọ̀. Ẹ jẹ́ wo, kò pọ̀. Pẹ̀lú ṣe rí owó tó wà mẹ́ẹ̀, gbèsè tó wà mẹ́ẹ̀. Mo ń wo iye gbèsè tí mo tún lè dà. Tápá mi dẹ̀ ká, àbí tápá àwọn tọrọ mi wá gbà ká. Yá kí n dá gbèsè ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Ṣé mọ̀? Ẹ mọ̀ nǹkan. Bẹ́ẹ̀ni. Gbèsè tẹ́ fẹ́ dálẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kó pọ̀ gan. Kí n jẹ́ kó pọ̀. Ẹ ní kúrò ń bí o. Ṣé ti bá dá gbèsè yẹn sílẹ̀? Ẹ ní kúrò ń bí o. Ẹ di wọ̀fà nìyẹn o. Ẹ ti ní wọ̀fà kan bí? Rárá. Ẹ ti ní wọ̀fà kan bí? Ẹ̀yin gangan lẹ di wọ̀fà. Ó yẹ ẹ sọ. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Rèmí, ihọ́. Ihọ́? Kí ni ìtumọ̀ ihọ́? Ikọ́. Ihọ́. Ní ihọ́. A lè tún pè ní àyálò ni. Bẹ́ẹ̀ni, bá mi. Má ti bá mi ṣe. Bá mi fi kún gbèsè wọn, má jẹ́ kó tutù. Má ti bá mi ṣe. Físí. Ihọ́. Ìwọ̀fà kí ni ihọ́? Ihọ́. Igbó tí ò díjù tí àwọn èèyàn lè fi dáko àbí tí wọ́n lè dọdẹ nǹkan tó ń pè ní ihọ́ nìyẹn. Nǹkan tó ń pè ní ihọ́ nìyẹn. Ó dáa. Mi ò gba ihọ́ yẹn. Ẹ gba ihọ́ yẹn. Kò sí ìtẹ̀ gbàgbọ́. Adúpẹ́ lọ́wọ́ mo gbà dáadáa o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lédùnra rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tap send. Àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tí à ń wò yìí. Ṣé ẹ ní fún mi fìlà? Ó ga fún mi. Adékẹ́ kọ́kọ́ fún wa ní ti. Ẹ kì í kọ́kọ́ ṣe ní orúkọ iléeṣẹ́ tap send. Wọ́n ní ká fún ìwọ̀fà. Ká fún wọ̀fà lẹ́yọ̀kan. Ká dẹ̀ fún olóòtú àgbà wa. Ká fún ilé ẹ̀kọ́ fìlà. Iléeṣẹ́ tap send ẹ ṣé gan ni o. Mo máa dé eléyìí. Tẹ́ bá fẹ́ fowó ránṣẹ́ láti ibikíbi ní Yoruba. Kì í ṣe igbó ní ìlú ìjòyè. Ẹ̀yìn odi. Látẹ̀yìn odi. UK ní US, Canada,
Australia, gbogbo Europe, UAE, gbogbo Europe pátápátá. bẹ́ẹ̀ni. Ẹ lo tap send láti lè fi owó ránṣẹ́ sílé. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Ẹ̀yin àwa náà máa fún yín ní ife ìmomi àti àwọn ìwé wọ́n wà níbí báyìí. Kẹ́ mú yẹn náà dání. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ ká ṣètò yìí, ọba mi ọlọ́pọlọ tí ń fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ, nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe Àgbàlá mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ. A tún ti ṣe tèmi o, a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe ti ẹ̀mí. Ẹ bá fẹ́ gbọ́wọ́ wa bí ẹ fẹ́ kópa lórí ètò, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọkẹ́rọ̀ tí ẹ fi ń wò wá ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi, èjì ọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbà ọ̀rẹ́ arégbèdì sọ́dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Masoyinbo má ṣe sọyìnbó ká lè jọ máa lo èdè mi ni ó sọ. Masoyinbo